Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Muswobi. Wasallaytu alifa summa salamu tumithilaha. Wasallaytu alifa summa salamu tumithilaha. Ala ahmadi man jaa lidini habiyao. Ala ahmadi man jaa lidini habiyao. Sami'tu bi muridi fi adratil mala. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وأصحابه ومن تبي هداهم بإحسان إلى يوم الدين. أدوك فلان الحمد لله أجي أدوك نادادا الحمد لله يا قريا انا بالله الحمد لله رب العالمين ادوك فلان او باتي انا نتا تا فون اونا لبا تا دوك فون o ba se nkan to te wa lohun agbodo dupe o ba si se ije o te wa lohun awa ni o te lohun o te o mu fura re lohun allah o ba tun se ije o te wa lohun fun wa ani da se fun ju ka dupe fun na le gbogbo wa ta wa wa n bi bayi ta dọlọ́hun mà ta mà pé ọlọ́hun ní ń dọ́lọ́hun ẹ kọ́kọ́ bá mi yòó wà náà muhammad sallallahu alayhi wa sallam mo gbóhùn yín òun sallallahu alayhi wa sallam lẹ́ẹ̀kan sí i sallallahu alayhi wa sallam ẹ wá jẹ́ gbogbo wa ní àyè tá a bá wà ká dìde nà ló fọlọ́run ká pariwo rẹ̀ ẹ tún pariwo ẹ lẹ́ẹ̀kẹ́ sí i ẹ tún pariwo ẹ lẹ́ẹ̀kẹ́ sí i a fi ìdúró wà yìí a fi ṣèpè ara wa níwájú rẹ ọlọ́run a mẹ́nu ayé rí jẹta. A wà nínú ayé lánàá o tún sànù wa o tún ní a máa wà láyé lẹ́bi.
Obadola, maji wozu wasa watu. Amina. Etu siyami dada. Amina. Etu siyami dada. Amina. Idoko ita, idoko yi, oje tito loma tita na Muhammad. Sallallahu wa sallam. Ifeta anisi, Haji Suleiman. Na nje ki ese wa o pe bayi itori pe o ko tin je ati ise dale o je mo ki gbogbo wa ka wa pe joti Allah awa bi Olorun kini lagbaja nse to ro re tin gun dada bayi ati ri kan be Then I'm better off. Allah. For what kids are you open now? Calorie to a given belly or to one message. And then you are Muhammad. Only go boy. For one day, they delay. Babaloli, oh, oh. Oh, wow. Okay. Oh, okay. Oh, le bon lai lai. For a net Muhammad. Bari wo pelu iya re o ba ti gun tani wo pelu baba re ogun o ni di awe Allah to lo lo ko ma gba ma sa re yen yen fun wa ni o mi ka ko o mi ka ko no awa puta ka si ara ta ka si ru ka ya aza ala de ya yesi olori nitori Suleiman pe mi wa si di fun oni pe gba mo wa njo oni won la dua ta si won lo ni o gba alhamdulillah eye yan re ta si ba njo na na ni ajo sa dua on na ni imi kira ne ku orire won na kira ne ku orire aku orire ana ko won lo ko da bi osun meta merin seyin aladi ni accident kan pelu moto won a bi ko yo ko Then Lexus 18 million. What an accident! You are in Kaka. You are not about to buy. Allah is coming to my bed. Allah is coming to come and see. Can you contact the Abidjan Umar Atiko? People go and go. You back from offense. Get here. You are going to go. Come and say go. Go and go. Man, you are not pure. Emi mo de de ri olori yo da fon mo pe ni to binu re lo Allah yo da fon to mo ko si eni kan kan to le di lo tori mo po ojo ti le ada re ba n yo ota re mi raye ni se e wa ba mi se alamne sera adu awon agbalagba ni pe yan ba lowo lowo o lokiki o lagbara Kayo ma ko fura re o le pase nu aye Allahu Akbar se fun ya oro ti Haji Suleiman ti wa da be njo to si le ko ni momo mama to bi Allahu Akbar baba to bi na won jojo ko ti ra won o wa so fun en gara pe so ori to lo se fun yin ni e ma wule se wa ala mama ori e joko ti o ni aba pe je won mo Oh my ye, oh yeah, yeah, my girl. And one is saying, and one, don't you go on? And it goes in his head, well, Amen. Haji Suleiman,
o ti mori yo o ma mi soro kan le kan eh be la gbaye alalu ma le la gbaye kini kan eh e ja gbagbe agbagbe e ma gbe ija afa o lewu ti an ba ibi o la afa mo bere lore dada pe mo lo ti n bo oke wo logun irin wo lo ti rin so rin laarin omi so rin laarin atẹgun to ba ti le te gbogbo e pa ko ti da fa Allah tori eni o ninu ẹda laye oju awon afa lo Allah awon afa ifẹran ara won mo ifẹran ara gbogbo bi kibi to ba ti ri won Ọlọ́run ni máa wá kó ẹni tí ọba kó là láàrin wọn. Èmi dẹ́ ń wò mọ̀ lọ́rẹ̀ mo sì lọ́ta. Sàlámà lẹ́kọ̀ọ́ ẹ̀kún sálámà. Ojú bẹ́ẹ̀ lọ́wọ́. Ojú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni Sùlẹ̀mán náà. Gbogbo ẹni wọ́n bá mú ọlọ́rẹ̀ ọ̀rẹ́ mi ni ọlọ́ọ̀tọ́. Gbogbo ẹni wọ́n bá ọ̀tá mi ni òpin bẹ́ẹ̀ náà ni. Ìyá máa bọ́ ta náà lọ. Alámìnàṣẹ̀lá tẹ̀lé o ma fi mama rẹ daniya o kọ mama ni bọ ba ti tan tọrọ re mi lọdọ ọlọrun ati tọ fẹ di ade to ti jẹ ko ti ko ma ba jẹ nbẹ o ma wa fi orukọ mama pe mi ọmọ lagbeja ayi lo ko baba why ayi lo awọn aya wa ni mi ni mo di afun ọmọ yẹ kí ni kí ẹ gbé fún latifu tó bá tẹ̀lé láti kí á mọ ọlọ́run ọgbọ ọmọ fọlọ́mọ ọmọ rẹ nìkan ni wọn máa fi dà níyẹn. Bismillahirrahmanirrahim. Liu mi da aku
Il s'est dédié, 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 il
mo ti kan le kan ti ki o bi ya re je ki o ki o be bi la ba re je ki o ki o be o wa ki o wa ki adua male je o fi wa pari e ni pin gugu gba ki be te ba ji o nge tege mo ti je saye re allah nti mo fi le so ku je tete bi je ni pe ko ma ba tutu mo je ni o tutu da le wa ya mulbil al inna allah ya buru bil adil olorun ba pa se dede fun ni bo ba fe je lida dede godo wa lowo ni dede godo wa lowo ma fe ni eni ma ti fe eni ke je ni kan bo ba bi fe eni ni ko ro ni o ti fi ha ma bi ha lu du eni to ma ku o da wala yajuri mama ko shani anu qawmi ne debe rama inna allah ya muru bil adli awa pariyawo iyawo kan lon ki ola aro okan ni okan ni sajua fun ola fe majuma bale yara okan ni wa so fun o pe baba awiwiwi enu kan o ele to ti ondo oji ya mi no je yi gbegbe ile ko ona nu iyawo so fo niyan o awe wa pari ara so tun afẹ ra so tun fun wow ni da si bo ajade lo ina la de awun be ad ora ye si ko se dede ona ye ni ko se dede inna allah ya amuru bil adli ko ba fe ra le si la fun wa ameteta ni ora mu ya amuru bil adli akaro lo na lo fe ra fun wa fodun oni ora ya amuru bil adli e pariwo lo je ma ya amuru bil adli to ba je pe ni se si eyan ni emi lo ma so fun pin aso ti won ra fun obirin ti gbe mi se pe lara re ko le ja so to da ara ko se le lo na ko olohun ti o pa se pe obodo se se de aso kan na ni o ra fun wa inna allah ya amuru bil adli o wa kun to ma le ti lojo olohun eyi ti gbe o se pe o ma re o le laru barika la ile allah wa akbar iwo fọrọ o dajọ o ma dajọ o iwo fọrọ o so pe a yo ji ya ti lara o so ro pe yo ji ya lodo re ko ni ya o ti wa olohun to da o ni o ti wa oni jo mo dun nu iya re ti ra fun ni inti ya yin ra le yin je yi ya amuru bil adli inna allah ya amuru bil adli dede leader gbodo je ni to ni se dede ogbodo je n to n se dede e wo joba ta n se bi an ba tun won dibo fenikan won alawon ara adugbo bayi dibo ti won di ni o awon ara adugbo bi bayi dibo ti won di ni o awon ti a wa fe se joba won wa ni da ona sona bi won o ti dibo fun won ati wole olorun ni e ma se be wala ye jiri manna kun shani anu kaumi allah allah tajid wala yajri manna kun shani anu qawmi ala alla tabilu ala alla tabilu idilu idilu wa akurabu li taqwa olohun ni mo ba fe je oniberu emi olohun ba iwo se dede gbe yo ku le fe mi emi le mi o yanju e bọ́ọ̀ bá fẹ́ jẹ́ lílà ọ̀jẹ̀ tó lè ṣe déédé má gbẹ́jọ́ ẹnìkan kò ní dájọ́ irú ẹ̀ lè fẹ́ ṣe lára àwọn àníbi ọlọ́ni wà ní mahama sáwírí hún ṣẹlẹ̀ àmọ̀rẹ̀ fami máa rámàtí bínà láàyè ní tààlà hàn wọ́n bí máa rámàtí mi wà bí máa rámàtí mínà láàyè ní tààlà hàn máa ṣe wà láàkúntà fásángà ní ìzọ̀lẹ̀.
min qalbi lam fadu min awlika e pariwo lo je fa fu ani hom wa sakifir la hom wa shawiri hom fil amri iza asam fa iza hazamta fa tawakkal ala allah inna allah yuhibbul mutawakkilina inna allah yuhibbul mutawakkilina fa bima rahmatin min allah inta lahum olorun fi ni royan na muhammad olorun ni wa saje da muhammad Mo se ore fun oti mo se fun kan kanu awon nabi mi yo Fabi marama timina lai lintalahum On solo du bobo à moi, y'a bien la bada. Oh, y'a eu. Moi, si ma fille a un belo, et tous les filles de l'auto. Ma gamme, Fabi Marama Timina Lai Lintalahom. On a l'or et tout, c'est fou, ouan, Mohammed. Si vous êtes le roi, n'a pas mis mes cacas. Lintalahom. Amri
Àwọn àwọn àgbáyé, àwọn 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 àw
Alaji ko nu agbada omo to mi o ti abun ka mada mo lai ba ko to ko le mo to na apare enu e pari wo lon je ma Allahu akbar ke ni mo ti wewu ko ma ma do wo ko doju ago pa pe ni da mi ni lo bo ni awa fafu anihu awa fafu ina to paro nu aro wastagfiri lahu wasawirihum fil amri ma iza azamta fatawakkal ala allah inna allah yuhibbul mutawakkilin inna allah yuhibbul mutawakkilin Gbogbo leader ọgbọ̀dọ̀ jẹ́ àwọn tó súnmọ́ ọ gbádùn rẹ̀ àwọn ẹbí rẹ̀ ọ gbádùn rẹ̀ aládùúgbò ọgbọ̀dọ̀ gbádùn rẹ̀ wọ́n yẹ ní alẹ́ fàṣáì wọ́n wà kúrò bí ìwà àbàjẹ́ alì sèmán ìwọ́lóní gbogbo àwọn ọmọbìnrin tí ń kọrin torí wọ́n fẹ́ràn rẹ̀ wọ́yẹ ní anẹ́fàṣà ló hu àbàjẹ́ láàrin wọn o nígbà ọ̀gbọ́dọ̀ hu àbàjẹ́ a ń fi àájọ mùsùlùmí bí ẹ̀bùsí ọmọ ọba ọmọ Allah, you go with me. Allah,
ẹgbẹ́ ọwọ́ méjèèjì ó kí ẹbí pariwo ọlọ́run. We are talking about leadership and followership. Ìjásájú. Báwa wo ìjásájú. Àti ìjọmọ lẹ́yìn. Káwa wo ìjọmọ lẹ́yìn. Ẹ jẹ́ ká wo ẹ̀tọ́ bí Ọlọ́run tọ́lọ̀ kílé Ànẹ́ Mahama lọ́wọ́. Ànẹ́ Mahama, president ni like Buhari for Nigeria. Ọlọ́run wá ní wà níbi bó o bá fẹ́ ṣèjọba. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV Muswobi.